Buka buka sesinu mumbe lo. Jeso kale layo kago ya pelomo. Buka buka sesinu ya mumbe lo. Shanu jeso kale layo kago ya pelomo. Eh, buka buka sesinu. Buka buka sesinu mumbe lo. Jeki so kale layo. Kago ya pelomo. Buka buka sesinu ya mumbe.
ma fi lu banjo ki ma fi lu banjo ya robi eru mura sile domo mi ki ma fi lu banjo sanu mi olohun mo ba o ki ma fi lu banjo e ba o eru mura sile domo mi ki ma fi lu banjo ki ma se ye pa mu gbe o ki ma se ye pa mu gbe o kasa ma wo balogbo mo mi ki ma se ye pa mu gbe ki ma fi lu banjo ni mo fi ni o si wa ni be o ba to fun brimo lomo ni be lo si wa o ba to da na lohun se gbagbo si wa olohun wa fun e lomo o si wa ni be o ba to fun brimo lomo eba ni be lo si wa o ba to da na lohun gbagbo ni ka e ni gbagbo si wa olohun wa fun e lomo lo ti je pe la fe ki na tu mi ra mo ti lai o ka ma se jako ni bi nke lai o o jako sile sunkun sọlọrun ko yi to ba yin pada ta ni o so ko se wa yi o ba wa yin pada eni to ko na lo yi o si wa ni be o ba to fun bra mo lomo o wa be o ni be lo si wa o ba to da na lomo se ba o se ba ko si wa o lo ma fun e lomo eni to si wa laye temi e ba nbe a o ba yin ku ka gba pere ti nbe olohun ati jo ohun lo si wa nibe o ko yi po pada feni to ba le ma be natural money olohun na la be bi agbo ba wa o daju ko ma gbe be o o si wa nibe o ba to fun bra mo lomo o wa be o nibe lo si wa o ba to da na lo wallahi se ba ko si wa olohun ma fun e lomo it's not my portion emi ko le npe lagun mi ki ṣagan emi ti mo ni gbagbogan aisetebi iyan o ni ki jagan won pe lai pe o keke wa ba mi dogan o si wa ni be o ba to fun bra mo lomo olohun na ni be lo si wa o ba to da na lo gbe ba o se ba ko si wa olohun wa fun e lomo omo lomo o se pe mi na ro mo pe ranse olohun ma je ko pe ju ko ta ma lo ni ta won se bó bá ti fẹ́ jù wọ́n lè ní fẹsẹ̀ láṣẹ wọ́n á ní gbá ìwé ẹ̀ bó ṣe ń lóyún ẹ̀ ló ń ṣe ó sọ pé òun yà gbọ̀ ọlọ́run jẹ́ kí n sì yẹ ń ṣe o. ó sì wá níbẹ̀ ọba tó fún brimo lọ́mọ ó wà níbẹ̀ ó níbẹ̀ ló sì wá ọba tó dá ọ̀nà lọ ébà ó ṣe bá bá sì wá ọlọ́run wá fún ẹ lọ́mọ. níjọ tí lámìbí mi wọ́n sọ wípé ẹkùn ewu ọmọ tànújẹ́ ní nǹkan oṣù fẹ́ni tó bá ń bẹ lọ́hùn ọmọ jẹ́ kan kémi náà káyé sọ pé òkùn ewu ọmọ mo ń bẹ lómi ìjẹ́ kọ́bẹ́mi náà wá jẹun ọmọ. ó sì wá níbẹ̀ ọba tó fún bra mo lọ́mọ níbẹ̀ ló sì wá ọba tó dá ọ̀nà lọ́hùn ṣe bá bá sì wá ọlọ́run wá fún ẹ lọ́mọ. ó pọ́jọ́ ń tẹ̀rù lọ àǹfààní bá lò pọ̀ láàrin ọ̀dọ́ ló fẹ́ ọkọ pẹ̀lú ìyàwó. ó pọ́jọ́ ń tẹ̀rù lọ àǹfààní bá lò pọ̀ láàrin ọ̀dọ́ ló fẹ́ ọkọ pẹ̀lú ìyàwó. ó ń bá pípẹ́ sẹ́yìn ni ló ti mú mi téyìn lè sọ ṣùgbọ́n àwùjọ tá a wà ní àṣìbọ̀ wọn pọ̀ gan wọ́n lè lò lórí ẹ̀sìn ló sọ̀rọ̀ àlùfáàṣà ṣùgbọ́n pòfẹ́sọ̀ olórin ètò ètò ti débẹ̀ nísìnyí kọ̀ràn kábẹ́ kò léré pé ò máa wù pẹ̀lẹ́ bò ní máa ṣọ́ àgbẹ̀ ìkàlẹ̀ ni alání kábí ìkàrẹ̀ sí mo mọ nígbàgbẹ́ ìyàwó mo wá rí pọ́pọ́ ń gbé ìyàwó ọ̀pọ̀ ọkọ níyàwó ọ̀pọ̀ ayá lọ dẹ̀dẹ̀ lọ́rọ́ ìbálòpọ̀ ti méde àìyedè wa ti ń jẹ́ kí wọn ò ta atáyé ṣe o atáyé ṣe láti àrẹ wa mi ò ní jẹ́ kó bàjẹ́ o. ó kọjú bẹ́ẹ̀rù lọ àǹfààní ìbálòpọ̀ láàrin olólùfẹ́ ọkọ pẹ̀lú ìyàwó. ó ṣe ń rò pé bàbá ń dàgbà o kíní bàbá ò dàgbà o ọ̀rọ̀ ń bẹ ní ìgbẹ̀gbọ́n ẹni tí ó bá lè ṣe kò ní bí mo máa ní ìbálòpọ̀ láǹfààní ká lè ṣẹ́kù gbọdọ̀lá ọkọ mi máa mi ṣùgbọ́n mi ò fẹ́ràn ìbálòpọ̀ bí ṣòun jẹ́ lọ́dọ̀ mi aya mi ti gbádùn ẹ̀dùn àǹfààní ìbẹ̀rẹ̀ o wà fi ibùdí ìyàn àdìgún sọ̀dáka tún kábàrà lò ànábì ní sàdáka ni ládàá ń bẹ ní ìbẹ̀gbọ́n àwọn sábà ní ìkíni ìbí oní
taba fi si bi iwo sawo ni lese ni beyi taba ma fi si bi eto agbala da se to o pa do jero yo apa ni ba do ko ya ni olodun be o ko pe lu ya o doctor Nicholas kan eba doctor Nicholas kan onimo ijele ni oni exercise ni it boost fertility ola ma ki yan ni ten years looking younger to ba wa ni 40 years wa da bi 30 ni to ba wa ni 30 years wa da bi 20 ni awon ni mo ijele won lo tuju be lo awon ajakale arun flew le de oloyinbo laruba wa pe ni tohun ta ba nla jo se po dede ko ni ya lodo mo wa o ko je ro lo afani ba lo ko ya ni olodun be o ko pe kini kan calories ni calorie le de yoruba excess vitamin ni ounje ti o wulo lara omi ti o wulo lara atẹgun ti o wulo lara ni calories yen aburu ni yun fasara ibalopo 30 minutes ni 100 lo ma bon danu at least lẹmeji lọsẹ yipo ọdun 5000 ni lo ma bon ku lara emi n duro oṣu kan ọdun kan ọdun meji ni oun ku diẹ diẹ ni ọlọrun lo lẹmi rẹ o. Kẹ̀tí tún ká lálàáfíà ìbálòpọ̀ ló lè ṣe o. Ẹni sọ pé ìbálòpọ̀ ó ń jẹ́ kéèyàn kó máa ní kó mú púrúfù ẹ̀ wá o. Mo kàwé bayọ́lọ́jì dáadáa research science mi ò kéré lórí ìbálòpọ̀ it's the first attack you. Dábàá wa lórí ìbálòpọ̀ a tún ń pọ́ǹpù ẹ̀jẹ̀ fún wa tó bá ṣe ń ṣeré ìfẹ́ tó heart activation ẹ̀ ló fi máa function fún ẹ. Àrùn ọkàn orí ibi ìjòkó ìjẹ́ kára àwọn olè mú jọ yóò jẹ́ tọ́pọ̀ lọ sí ìpè pé bí lọ́kọ́ lára ń lò fẹ́ dé bí. Ó kọjú sẹ́rù lọ àpapọ̀ ìbálòpọ̀ láàrin olólùfẹ́ ọkọ̀ pẹ̀lú ìyàwó. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ o nínú research tí mo ṣe wọ́n ní pé high blood pressure yẹn àtàrú rheumatism torí gbogbo joint ni ló ń ṣiṣẹ́ tá a bá ń lò fẹ́ the most sexy more the joint will be threatening. Doctor Nicholas sọ chronic pain like migraine ẹ̀fọ́rí túlù nìyẹn ọbẹ̀ inú tó ń jẹ́ ọ̀sà bálòpọ̀ ní gbogbo ìgbà kí á ló máa dínkù fún ẹ̀ disease proof ni o ṣe wá bí ibẹ̀ wá bá. Ó kọjú sẹ́rù lọ àǹfààní ìbálòpọ̀ láàrin olólùfẹ́ ọkọ̀ pẹ̀lú ìyàwó. Bébà olórí ni tóbìnrin ni o tákùnrin bá ń bá a lò pọ̀ ìyàwó lé nìkan làtọ̀ iṣẹ́ kò ní ṣe lọ kálá ìgbọ̀ngàn máa lọ ṣe gbígbọ́ o. Wọ́n wọ́n ní regulation ni fún menstruation sakun ẹ̀ nǹkan oṣù ṣégeṣége ìbálòpọ̀ mẹ́ta lọ́sẹ̀ kan á rẹ̀gúléètì ẹ̀jìyà ọmú igbá ìyá obìnrin jẹ́ kọ́kọ́ máa ṣàjùmọ̀ ẹ̀ ọ̀rọ̀ breast cancer ò sí o ṣọwárí fojú bẹ́ẹ̀ lọ ṣọwárí fojú bẹ́ẹ̀ lọ tọkọ máa kọrun fàyà ẹ̀ káyà máa kọrun fọkọ ẹ̀ àǹfààní ẹ̀ ju gbádùn lọ ilé yìí ò ní dàrú o. Sọ̀rọ̀ tán o. Sọ̀lá lọ́wọ́ lẹ́yìn wọ́n sẹ́lẹ̀. Mọ̀mọ́ ti sọ̀rọ̀ tán o. Sọ̀lá lọ́wọ́ lẹ́yìn wọ́n sẹ́lẹ̀. Ìbílẹ̀ ìgbà ṣe ṣu kéré ìfẹ́ ò dá nígbà yẹn àtẹ̀lé náà. Àwálú sáà ti gbìyàn ilé tó bá lọ sọmọ. 419 ló ń bọ̀ wá jẹ́ tó máa gbó kan nínú òní jìbìtì ó ti sọ̀rọ̀ tán o. Ọmọ náà aláàrùn ojú orí ìdúró ó léwu púpọ̀ fún àwọn ọkùnrin ṣúròtì ló ń pa ohun tó bá tún padà wá lọ́dúnrún. Ọmọ àtọ́lé bí àkèrè ṣe ń sọ̀káyé tí ó fi dàgbà bẹ́ẹ̀ fojú tó wá bá sọ yẹn kú ó ti sọ̀rọ̀ tán. Sọ̀lá lọ́wọ́ lẹ́yìn wọ́n sọ̀rọ̀. Ọmọ ti sọ̀rọ̀ tán. Sọ̀lá lọ́wọ́ lẹ́yìn wọ́n sọ̀rọ̀. Nílàtọ̀lá Adéyá ọmọ náà wá fún sèbí kan bí ó ní ká mẹ́rin ó lé ní ká mẹ́fà kó lé má tún mú mi ní níbi tó ń ti sàn wọlé àfi káyà bò óyè náà má má wọlé torí bó dọmọ ọmọ náà àjọ òṣì ní ìj.
fi aye to le ni a popo ni o fi laye ti won ba npe run abi won se ko mo lowo aida lo je ka se re ife la se ku yen to ba lo dunu omo na oni igbo gbogbo o e wo bo tolorun nigba te nda ase re ni omo itagidi iteje sile ni o fe ranju o ti soro to o la la ni wa to ti soro to o la la gbogbo e laarin oko iyawo ta ba nfe sere to ma la ni ba re kagan ka kokon ni pe aluwa lawa fara ni jejo ka wa ka dura o bismillah ramon royin ka ti dani o omo to wa ati bi ma be lo ni iwa daba sha ni kuda asa eran ko ni to ma be la bo e jida o se fe si waju ke da wa da ko ni ya le ya para mu ko di mo yi o ti ton quran ni so pe wa ko di mu le ya o ti kun romance lo ko ko se ju di e ki a to bere o o ti soro bo.